Hello viewers, my name is Dr. Omane Adeoye. I'm a content creator, filmmaker, and medical practitioner. Please, I want you to subscribe to my YouTube channel. Also, click on that bell to get notified anytime we upload new content. We upload at least 3 times every week on Tuesdays, on Fridays, and Sundays. Expect informative, entertaining, and soul-lifting content from this channel. We will give you the latest gospel movies, entertaining skits, and shows like Medical Tips, Kini Yorubanwi, One-on-One with the Champion, and many more. Please don't forget to subscribe. We will serve you best. I love you. Ogongo TV, the lead on air. Koso ibi giga okunkun aye awa ni igbimo eleta agba meta to mo die ta ni ibi giga okunkun aye kile fe kile fe wo gbogbo e bo ta ba fun wa de ololoni oni ba se pelu aye re ayanmo re ati gbogbo irin ajo aye re pata gba iwo lo ni emi be ni o ya gba o ya shi ata iponju le gbe dani un kule o ya ma se ase lati oni lo wo inu iponju ase gbogbo nkan ti eniyan nfi irorun se ki iwo ade olu lo se pelu iponju ase Alani. Olo mama je nri ponju. Iru alawo lele. Ta ba la mu ni.
ola la mu ola yi si to leyin ola amo ala buruku la lai Good morning. Hello, sir. Enjoy your today. Hello, sir. What today? I see. Sir, I want to tell you something. We only came for you in letter. All right. Okay. Thank you. Regional manager at last. Regional manager. Yes, dear. Ti mo ba se ise yen for another 5 years as regional manager ma retire yen no da fat o da gan bawo le yan se ma sise onise na at least te ma ba sise onise na debi to lapere pe ko lo lasiko to imu na ma fe yin ti is good sugbon dia ile ise abule yen mo fe ke je ka mu loko ko duju Colon ko de ran wa lowo as regional manager ti n ba se ise for 6 months foundation ile ise ta fe ko sabule yen a ma se then after that ti n ba tu wa se ise for another 4 to 6 months a ma get a very big warehouse sigboro ta ti le ma ta awon oja ta ba n produce ni ninu company ta ba ko sabule yen olorun agba fun wa iyen ni pe ile ise yen ma wa ni abule ben ile taja ma wa ni igboro wa nbi ben in fact o ti dodge ah olorun jo ran wa lowo o ami ami ah o le ma ri mo se so yen olorun ade gba fun wa be ami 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 Hello. What's the regional manager? Ha, aku orire. Ah, Olorun o se o, adupe lowo Olorun. At last. Ah, sugbon o my dear, e ma peke to de lati office o. Tori pe kini a ma we gan gidi a ma se ajoyan yen gan ni mi o ni pe it's all right it's all right Hello, Pastor. I will move you in the Bible. Ah, Rock a Lapo, Kilo Achele. Sir, I'm going to need to suffer in it. I'm going to need to
e ma bo mo wa ni church e ma wa mi rada no no ma se be ma ani ko ma bo mo wa ni church e ma wa bi te ba ti ni mi e ma wa bi e to oko la po o le je pe ni nbe ninu won eh eh aroko ibi aye mama pa fun aye mama pa fun gogo wa aroko ibi aye mama pa fun wa Okay. Mon bon sir. Molade. Guess what? Want to promote our community ise. In fact, ale ya ma celebrate ego gidi. So I want you to be here. Please come and rejoice with us, eh? I will be expecting you, eh? Okay. Let me try another person. Okay. Hello. Yes. In fact, want to promote our community, biche. Mo fe ke wa ben. E Carlos sir. Oh, Mr. Angelo. Carlos. Yes sir. Iyawo atawo mo nko. Alafia na wa sir. That's good. Joko. E segun sir. Won ti fun any letter exactly sir won ti gba laaro yi sir o o wa lowo e ben sir mo wa lele sir okay Mr. Adeolu sir me after ti won drop letter yi fun e lana awon management to meet pelu CEO want to take our decisions come so the end result of the decisions ni wi pe ki n gba letter I lowo e ki n fun any this other one se kin se pe won fe so awa kan di oga ni awon orile de kankan sa maybe something like that yewo yewo termination of appointment. Sir, I think this must be a mistake. Gbogbo agbara mi mu ma fi sin ile ise yi sir. Sir, ele o to si mi. No, Mr. Adeolu. Ko se mistake. What happened ni pe igba ti won take a decision yen lana. I myself I was surprised. In fact, in ba so pe nkan to sele o ye mi iro ni and with the situation of things ma kan advice e pe o pada lo sinu office e ko lo pick some of your things because the CEO and the management will be meeting again even pelu awon board of trustee they will be meeting again here today and pelu instruction ton fi sile mi o ni fe kan de ba mb pelu bi nkan se ri ma fe ko take things easy ko te jeje ko se soro emi mo pe olorun a se ona eda ni rere excuse sir excuse me sir termination of appointment look Mr. Adeolu eba mi ba won so this is beyond my own control emi ko ni mo take a decision I'm acting on instruction so just take things easy go your way and let's see what will happen mo gbadura pe olorun a se ona eni rere ibanuje ma se je ko ayo mi ebe mo be.
Pastor. Lo de ta shajo mi. Oh. Ito te deje ki ma lo. Kiti wala ye mi jamogo. Kolapo, it's okay. It's all right, it's all right. Sherry, ki se asiko to ye ke ma sunkun ni. Eh? Asiko to ye ke ma dupe lowo Olorun. Ki Olorun de mi yin si ni. Olorun ni nkan to fe faye yin ro lo se de mi yin si ninu jamba yi. Eh? Ma sunkun ni ru time ye. Think about your health, okay? Olorun ni gbogbo ẹdẹ ṣe máa dá ó kàn rí bẹ́ẹ̀ ni o ó pé ó máa dá ó máa dá health yín ló yẹ kẹ máa rò báyìí gbogbo ẹdẹ ṣe máa dá ó kàn rí bẹ́ẹ̀ ni ṣe ti gbọ́ gbogbo ọlọ́run gbọ́ pé ó máa dá. Ìbànújẹ́ má ṣe dínkù ayọ̀ mi ẹ̀bẹ̀ mo bẹ́ ìbànújẹ́ má ṣe dínkù ayọ̀ ẹ̀rọ mi ṣàmì àṣẹ. After that, Tim Batuwa ṣe iṣẹ́ for another 4 to 6 months. I'm gonna get a very big warehouse sígboro tàti lè máa ta àwọn ọjà tá a bá ń produce nínú company tá a bá kọ́ sábúlé yẹn. Delani. Akara baba. O ti n jade. Mo fẹ jade ni sa. Ẹ wá joko. Akara sa. Pele. O tun jọ mẹta. Mo ma ri yin. Delani. Emi mo fi ọrọ kọ si mi lọkan. Ọrọ n o si ṣe sun siwaju. Òun ló gbé mi wá. Ọ̀rọ̀ wo nìyẹn sà? Àròkò ni. Àròkò. Mo mọ̀ pé kò lè yí ọ. Wọ́n sọ àwọn ìtọ́kọ fún ọ tí ó fìdí rẹ̀ múlẹ̀. Ọmọbìnrin kan wà tórúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́mi. Ó ṣe ìgbéyàwó ayé gbọ́. Ọ̀rọ̀ sì mọ̀. Àmọ́ ẹ̀bùn tó fún níjọ́ ìgbéyàwó òun náà fi pa àròkò sínú ayé rẹ̀. Bàbá, ẹ̀bùn ìgbéyàwó báwo? Ọjọ́ àlòkù òun ni wọ́n fún bí ẹ̀bùn ìgbéyàwó. Láyé kò tún gbọ́ po mọ́. Ọjà tán ti lòkù. So, what's the implication of that? Kini tumọ ọja aloko to báwo lo ọja aloko ṣe máa já roko? Pé o ti bímọ tán láyé, kò sọmọ mọ́. Kò lè bímọ mọ́ láyé. Ayé máa le o. Àfi tí iye rẹ̀ bá ṣe tó gba àdúrà tó lo ẹ̀yẹ Jésù Kristì láti bá ìdìdí àròkò náà jẹ ló tó lè ní ọ̀nà àbáyọ. Ọmọkùnrin kan tún wà tórúkọ rẹ̀ ń jẹ́ Àlàmú. Àròkò orúkọ náà lò lórí ayé ọmọ. Àjíǹ, ó rọ́mọ àbú omi adé tó ń yìn.
ade to se ba se mo wo ni ti omo aburo mi ade to fi rogolo ade to abo omo po mo logolo mo ko sele ri ko si le sele ninu agbole wa yi sori aroko ruko la lo fun aroko ruko bi ti bo sori a wo kan ninu ruko won baba to wa ninu agbole wa to ti ku to je wi pe osi ati ise ni won fi lo aye won ti o si rowo yo oruko yin la o wa nkan se si ta si ma fi pe omo yin ton ba si tin pe aroko ise ati ya to wa ninu baba to ti kokon je oruko yin o ti di tomo ade to ni ajun mo se gba ologa ni ba se nsoro mu oruko to wa si mi lokan un lalamu sori baba tin jalamu yin ninu idile wa o jiya ti ti o fi ku ni ko rowo yo bayi to fi ku laye koda be ni bi baya mu le ni alamu gan o da o wa pe aburo re o so npo ti ni oruko to fe fun won si gbodo fi oruko na si ni oruko re ton ba tin pe wo ise ti di sise ise ti di sise nu be ni a ma pade npade laje ma pe lale o o gbodo ope o oruko yi o ma je Bolaran Olapade Alamu omo Wale Fagbo omo Wale Fagbo e da muso muso e se wo e ku ti je a ko ni le oni e wo je e wo Alamu le mi o mo pe ye Alamu o a ko ri le oni yo jo ko na kare la le Alamu la ma pe Alamu Alamu oga le ise lo ye ko je sugbon o ti di alaaru laarin oja aye won manika o aye won manika o e edaye won manika o a baba ma fi wa faye mu baba ika wa nnu awon mo eyan o kilona abayo fun alamu to ba le gba jesus christ gege bi oluwa ati olubala re pelu adura to gbona join gege bi jacobu ta yi oruko re pada si israeli a o yi pin re pada aye re yo si gba atunse omokunrin kan tun wa baba e ma binu pe mo gba oro mo yin lenu se ara won afiwe meji inu tan te ti so yi o je kin ni idea nkan ti en pe ni aroko nsin bere mi na ni case kan lowo ikan ninu awon brothers to wa ni church mi ni kolapo loruko e oun na ba ogun kan yi inu aye e ati gba we ati gbadura ko si nkan to ku tai ti setan be to gun idi mo bi isan orun ni ko kuro e se wa soro aroko nsin o je ki ma wo pe se oro ti kolapo na ko le je this aroko of anything na bi emi mi mo o se nipa iki esara awon obi kolapo ni won fi ta ayan mo ati ogo re fun awon ota e seun hold down e seun gan o inu mi se dun lopolopo e seun e seun e seun ma binu po ke ah e yi oke e se mo dupe o e mo kile o ah eledua o seun o ah owo pepa e si loke e seun o ah oluwa o e seun ah o da bon Hey, what's that? Oh, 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 se pe ogun aroko lo nja kolapo na abi
Benny. Ki wa lona abayo ti e kolapo yo fu irugbin igbagbo fu iranse olorun meta owo ni o yo gba adura pelu awe to gbona join nitori awon alagbara lo n fipa gba aroko ni aroko ni kaye mama pa aroko ibi saye wa aroko ni aroko gidi aroko ni wo kaye mama pa kaye aroko ibi saye wa sinu aye gugu wa tori aye lo so pade fun wa tun so pade ogun mo so pade ogun mo se aye lo so pade awon awo emi ogberi iwa wo iwaju opon ifa ogbo eyin opon ogbo o olumulotun olukanran osi arin opon ita orun won fi bi fore won fi re fobi won fo lolo fohun bo ba se ri ni o la han mi Baba, on bo, edu di mi. Igba, igba, igba. Ah, olo mo ba si o wa bi bo ni. Ah. Tati wa ni te kute lo. Asun parada bayi ni ti gi aja. Eyin iya mi eleye o. Eyin iya mi eleye. Oye farahan. Eyin iya. Oro yi o kan o fa gbe mi. Be ni ko kan mi. Sugba jeburẹ. Awo olugbebe. Wo fa gbe mi. Ma ja wole. Ko ma ba fi emi re di. Ah. Emi? Be ni. Mo ba wa ri be. Ki le fe nsi. Wo. Gba nkan to ba wu e lati gba lowo won yun ebo fun won amo o ebo won o ni je itewo gba o eyin ya ah oda eseun eyin agba o akisaka aye lo so pade fun wa tun so pade ogun mo so pade ogun mo se aye lo so pade fun wa tun so pade ogun mo Adeolu be ni baba awon igbarun mole ni mo lo ba se pade owo iya owo ponju nbe lara Adeolu ah baba e gba mi ona bayoda ebo ni abetutu ebo ni laajin lesigbe yo si nanyin ni egberun lona ogun ah oke kan naira nu baba ejo gbogbo nkan te ba le se lati fi ran mi lowo e ba mi se ma ma sare kaakiri ma wa owo yen ejo abi o ti da baba e mo reti mi nrole mo ba wa ri be a je pe loru ola lagbe bo o ti da a jaguna o dabi eni wi pe nkan o senu re fun ore re ati omo re mo ore mi ewo ore re ewo to ni baba Adeolu ati omo re ni do kilo sakiesi na o deju jare ka lo ba deju o ba ma ri mu bo mo re se mo mo ase abule le mo le mo le mo le mo le mo tele un ko wa le mo le mo be mo so wa ri ele to ti e wa wa gbeyin iyun lo buruju ese le rin wa baba re na atowo denu bayi ni eh tori o ba wa ba won se ko gbe won pade alawore eh ajaguna se o gbagbe nke itutu awon agba oh
gbogbo nke etutu ti wa nle o ti wa nle patapata idinu temi fi mo njeri re so ori to ba ti ari baun abusebuse a je pe ipade gbogbo odola bo se ye ori ganu awon ababa meta o se bebe kolorun ko gba wa lowo amini lara awon ababa meta o se bebe kolorun ko gba wa lowo amini lara aye lo so pade fun wa tun so pade ogun wa so pade ogun mo se aye lo so pade fun wa tun so pade ogun wa tun so pade ogun mo aye ba se adura o le je pe nibe ninu won eh eh aroko ibi aye mama pa fun aye mama pa fun gbogbo wa aroko ibi aye mama mo gbe le oju ko wa ju gbe le gbe le yi lo e ma bi no eh mo de wo moto ikin to kuro nbe ko si nkan to se eh e wo ko ni pe to ma fi sise nsin emi na ni ma gbe nde ajo boyan e wo awan lo a le duro mo e farabale se moto yin yes ha o da se mo pe mo ti fe gbe yin de ibi ten lo ejo e fun mi ni owo ta ti so wo fun ni 500 and fun 500 naira ah mo ti fe gbe yin debi ten lo now mo ti fe gbe yin debi ten lo now e wo bi ti mo tin gbe yin bo ah mi o le gba 500 naira 1500 naira lowo mi 1500 ben o se ti gbe wa debi ta jo so yes wo gba 1000 naira aye lo so pade fun wa tun so pade ogun wa aye lo so pade gun wa tun so pade ogun wa tun so pade ogun mo aye ba se adura o le je pe nibe ninu won eh eh aroko ibi aye mama pa fun aye mama pa fun gbogbo wa aroko ibi aye mama pa fun wa Adeolu. I said it! Adex! Adex! You know, the last time Timo bonk by, was a pay, what is so a dog I need to say? So, my way, oh my, boy, oh my, I'm to contract. Oh, Tony, no, but also, come look on the concord the day you pada. Won ti da mi duro lenu ise yen na. Oh my god. Presently moto mi yin mo fin se kabu kabu. Ah, kabu kabu. And in fact, on gan lo ngun mi nsin. Awon ero kan mo gbe debi wa baje ti binu lo. All right. I'm a sort things. Jo mo ni lati ri e. Mo nbo. Adex. Ah. This is my card. So, about 50,000, you know. Cook of sort one or two things, eh? Tabarira, I'm a sorrow gone. So, good boy, let you on T-shirt and yet, but green pie. Should you understand? What is it again? Adex, shape, what are friends for? Jo, eh? Shit, go. I'm a rasho go. Adex! Oh god! This is my guy! Adex!
there. Ah, oh, sure, eh? Ah, thank you very much. Baba Rike, mo de tin bero oro lowo yin la te nkan e se da mi lohun. Mo ni se moto yonu. Eh. Ben. Lodi. Ah. Won ti le awon omo yin fowo school. She made there. Elo lowo school won gan. 5,000 na she son ninu 30,000 fa won mete fa won mejeji. $50,000. Ha! $50,000. Ibo le ti ri? Olorun lo se. Nibi ti mo wa losan yin ti oko mi yonu si. Ni mo ti ri ore mi Ademola. O ti pe ta ti ra last. Kon lo ko fun mi. Ah. Hey, Olorun o ma se o. Ah ah, $50,000. Ah. Hey, owo nla. A ma lo san owo school fees awon mo wa. School uniform won to ti ya yen. I like him. A ma change e. Ah. Then ele to ba ku. Ka fi ro nje sile. Ka fi ro nje sile. Ah, Olorun ma se o. Se pe wa na le jo nje to ma wu wa ninu ile yi. Ah. Olorun o se o. $50,000. Hey. Olorun se. To ba di pari ose this weekend ma lo sodo Ademola o ti sodun se ma dodon mo gbagbo pe o ma ran mi lowo. Demo o se ojo mo wa nipa nkan ti ajo so. Okay. O mi pe nipa oro contract ti ajo so yen. Exactly. Ah well, gbogbo effort ni mo ti make ko work. Contract yen o bo si. Yes. Kan ta ma se ni pe wa try lati ma lo buy. So ti anything ba ti bo si ma je ko ma gbo. Sugbo. Dimola. Could I say to me the show? Any share will say, John, assist me. I'm suffering. Who? Who ba fe she a gbale? Ko si ni. Ko si she ni. Ti she ba ti bosi. Ma pe e. She bi mi mo so fun e tele. Ma pe e. Wa ma lo jo. Ko she. Oda. Jo. She mo le ri owo die. Wo ese mo fi rin wa bi o. Se o ti foririn wa. Se ti e di ni abori e o pe ni. Aso gbo nkan ti mo so fun e ni. O lo so pe ese lo firin wa. A ki lo kan mi. Ah, o lo so fun mi pe o fe se rin wa. The other day ti mo fun e ni 50,000. Se wo lo so fun mi ki to fun e ni. Ah, wo wa ma lo my friend. Tin ba ti need e mo ma pe e. Simple. Wa ma lo. Dimola jo. Jo ma bi. Ran mi lowo jo jo. See, I'm suffering. Ah, I do you get or no joko. Ah, ti o lukini mo se fun e. Okay.
Ewa ma lo. Wa ma lo, my dear. Wa ma lo, my friend. Get out, my friend. Move out, my friend. Move out, my friend. O fe se rin wa. O ri lo ba fi rin wa. Nonsense. Mi o ti ran lowo, o ti yu ada si mi loju orun. Tin ba wa ran e lowo bi ko kan pa mi. Awon ababa meta mo se bebe. Kolorun ko ba wa lowo ami ni lara. Aye lo so padegun wa tun so pade ogun wa tun so pade pade ogun mo aye ba se adura o le je pe ni nbe ninu won eh eh aroko ibi aye mama pa fun aye mama pa fun gugu wa aroko ibi aye mama pa fun wa Excuse me. Your bros. Money little challenge ni. Mi mo boya mo le ri owo die lowo yin ki n fi wo moto lo bi ti mo lo. Tin ba de titi. Soge lapa ni abo lese. Ma lo wa sese. O ti lounge. Da. Ese. No. Ati nu okan mi lo ti wa mo fun eni tokan mi mo fun gba. Ese ma ore. Ejo mo fe ri oga ni e ba mi sile fun kilo de te fe n bere won mo ti ri won tele na sugbon awon na ni kin pada wa loni ipe boya aye ti ma si sile lati le sise bi mo fe gba ise si bi ni aye kokoko ko si sile o ha oga o de si office ha boya ke pada wa losu to nbo owo osu to nbo ha osu to nbo ti pe ju e wo to ga ba si office je ri gba keje oga ejo e ba mi silekun ki je ke roga se fe gbaje lenu mi ni ha te ba peju ni bi te duro si yen e ma bara yin lati mo le olopa o ha oga o si office e ma lo ha
dúró díẹ̀ náà kẹ fi ráhùn yòókù. Ok, ọ̀dà. Burọ́kọ́lá pọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó. Ẹ ti dé láti ibi àdúrà ni. Bẹ́ẹ̀ni, ìdájí yìí ni mo jíde. Ṣé ẹ dẹ̀ gbàdúrà dáadáa? Àwọn irúgbìn tọ́ ni ìgbàgbọ́ tí mo ní kí ẹ ṣe ńkọ́, ẹ ṣe yẹn náà. Mo gbàdúrà dádì dáadáa. Mo sì fún àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì ní irúgbìn ìgbàgbọ́ mi. Ṣùgbọ́n dádì, mo láàlá kan sà nígbà tí mo sùn. Lójú àlá mi, mo rí bàbá àgbàlagbà kan. Ó wọ aṣọ funfun. Wọ́n wá gbé ọwọ́ lé mi lórí. Wọ́n ní pé kí n gba ògo mi. Lẹ́yìn náà, ó fi ọwọ́ kan àtẹlẹwọ́ mi méjèèjì ní pé kí n gba àyànmọ́ mi. Wọ́n wá ní pé kí n dìde dúró lórí ẹsẹ̀ mi. Pé kí n lọ máa ṣe àkóso láyé. Bí mo ti ń lọ, bẹ́ẹ̀ ni mo tají. Bàbá yẹn gbọ́wọ́ lé yín lórí. Ó gbàdúrà fún yín, ó wá ní kẹ́ mú àtẹlẹwọ́ yín wá. Olúwa ṣeun. Ìṣẹ́gun lálọ Ọlọ́run fún yín yẹn. Ó fi hàn pé Ọlọ́run ti dá ògo àbáwáyé yín padà fún yín. Kẹ́ wá lọ, kẹ́ ló máa lo ògo yẹn lókù. Ọlọ́run ṣeun. Olúwa ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun ńlá tó fún mi. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dádì, ẹ̀yin ní ìránṣẹ́ Ọlọ́run kẹta sà. So irúgbìn ìgbàgbọ́ mi ní sà. Ẹ ti fún ìránṣẹ́ Ọlọ́run méjì. Bẹ́ẹ̀ni sà. Èmi wá ní ìránṣẹ́ Ọlọ́run kẹta. Bẹ́ẹ̀ni sà. Ẹkúnlẹ̀ jẹ́ àgbàdúrà. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára, gbogbo agbára wà lọ́wọ́ yín. Ẹ̀yin sì ń fi ohun ìjìnlẹ̀ han àwọn àyànfẹ́ yín. Mo dúpẹ́ fún ojú rere àti ànútẹ́ fún ọmọ yín yìí. Ọlọ́run gbà ọ́ pẹ́. Àmì. Fún àwọn ohun ìjìnlẹ̀ tẹ́yin Ọlọ́run ti ṣípayá han, Ọlọ́run gba èèyàn. Àmì. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmì, àmì, àmì lórúkọ Jésù. Burọ́kọ́lá pọ̀. Sà. Ìyanu àṣẹlẹ̀. Gbogbo sà. Ogun ayé yín ti ṣe. Ẹ máa lọ lálàáfíà. Ẹ máa tún ránṣẹ́ sí ní. All right. Sà. Yes. Arákùnrin tó jáde ní ìsinyìí. O ni mo rí lójú àlá mi pé mo hand over file iléeṣẹ́ mi fún. Ta ni Burọ́kọ́lá pọ̀? Bẹ́ẹ̀ ni sà. Ẹ jọ bá mi pe brother tó ń lọ yẹn wá Burọ́kọ́lá pọ̀. O lè rí lójú àlá. Bẹ́ẹ̀ ni sà. Burọ́kọ́lá pọ̀. Èmi ni mo nìkan pè yín padà. Bura Gbenga ni. Àwọn jẹ́ ẹnìkan tó ní iléeṣẹ́ tara wọn. Wọ́n ti dá iléeṣẹ́ tiwọn sílẹ̀. Tó dẹ̀ ti gbèrú dáadáa. Tó dẹ̀ láwọn òṣìṣẹ́. Ṣùgbọ́n wọ́n nílò àwọn òṣìṣẹ́ sí. Ẹ̀yin kẹ̀dẹ̀ ń wáṣẹ́ àbí? Bura Gbenga. Ṣebí Burọ́kọ́lá pọ̀ tẹ̀lé rí? Bẹ́ẹ̀ni sà. Fine. Ẹ̀yin ń wáṣẹ́, àwọn náà ń wá ẹni tán fẹ́ gbà síṣẹ́. Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ti gera yín. Ọlọ́run ti gbàdúrà yín. Bura Gbenga, ẹ lè lọ bára yín sọ̀rọ̀. Níbi tí wọ́n ti rò mí pé olúwa yẹ ìjọba lé wọn.
wo awon file contract mo so fun elele wo eleyi awon eti an se lowo awon eti ati pari niyan ati awon contract ta se fe gba gbogbo lo wa nne to ba se je ko so fun mi ko wo. Yes, who is that? Come in. Ekaro, sir. Ekaro. Ekaro, sir. Ejo, sir, mo ri advert te gbe sita ni. E pe enwa admin manager. Mo ni interest mo washe CV mi lele. Benny, sugbon e duro sita na to ba se je ma pe yin. All right. Ekaro. Ben, à un ouad du manager d'auto. Je m'en ai battu à Tigba, ou Babula Tigbe, et qu'est de tout l'état. Où ça a fait un ouad nous? Tout va se dire, qu'on s'en fait à ma recherche. Fait qu'il te déroule tout le monde. Au bonheur. Ibi eri yin o fun mo bi pe ekun oju osun daada amo oju ri yin ati awon achievement yin o je kan mo pe e ko le ba wa sise ni ile ise yin. Ejo sa seri sa ko sise ti mi le se o e ma wo nkan to wa ninu iwe eri yin e ma wo ojo ori mi ati achievement mi ojo. Il n'y a pas man, on dit chez. Et je me dis chez badly, et je dis ça, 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 et je dis ça. Chérie, ça, on l'a pas en bain. Ma je ka fenu le yen sin abi se tin ba so fun yin se ma fun mi se sa Olorun yo gba isakoso loto mo kawe lori le de wa yi ati loke o mo da lori ofe lati sise ni ile ise to da ti mo den gba owo osu ati ajemonu to da. On dit que je suis regional manager. Je suis un peu plus de temps. En fait, je suis un peu plus de temps. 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 Ha! Pọsi! Bẹ́ẹ̀ni, pọsi ni. Àròkọ ikú lórí ayé rẹ̀ nìyẹn. Lọ palẹ̀ mọ́, ìwọ ni kú kàn. Ogun àròkọ ni wọ́n fi jà yín o. Aroko gan ni won pe sinu aye mi. Ewo sa ejo e sa fun mi nise so that ma le ri owo se awon etutu ti babalawo ni kin se ki ma ba ko ejo e farabalẹ eyin ki yo ku iku kuku kan bi ko se yiye be ni mo mo ti ba ti se tutu ton ni kin se mo mo pe mi ni ku e je ka gbe oro etutu segbe kan e wo mi dada. Ogun aroko o ti ja mi ri ha Jesu lo fi anu gba mi ogun aroko ja yin ke baba lawo kan ton yin je ni o
okunkun ko le gba ni lowo agbara okunkun bawo le wa se bombe bawo le se se ejo e fona han emi na Jesu Kristi nikan lo le gba ni ku lowo agbara okunkun ti e ba se tan lati jo wa aye yin fun kini mo nrode ti mi jo wa aye mi fun Jesu en to gba yin kuro lowo ogun aroko bibili wi pe enu la fin jewo si ododo okan la si fin gbagbo si igbala niwon igba ti e ti setan lati fi aye yin fun Jesu Kristi ti e si ti setan lati jewo ese yin fun ma gbadura pelu yin leyin na ma mu yin lo si odo pastor brade olu sir iba ibi ta ti ma fo gba yan ga isu la wa yi se ri koko adura meje ti mo la ma gba yi a ma gba pelu gugu agbara wa gugu aroko ninu aye yin o de ma pora se ni gbagbo be ni sir a fi gugu agbara gba adura yen olorun de ma ba wa yin ju gugu soro once and for all amen se ri koko adura kini ta ma gba re a paru a pe oruko Jesus a fi ti emi mi matale a so pe oluwa iwo ni ipile se ati opin gbogbo ipile se ogun aroko ninu aye yin brade olu loni o ye oluwa wu jade o ye gbadura loruko ni oruko Jesu ni oruko Jesu oluwa o ya gbogbo ipile se aroko ninu aye brade olu loni oruko Jesu aroko ninu aye oluwa ba mi mawo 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 gbogbo oluwa uja ko wi pe gbogbo ejiki ni ti baba mi o ba gbe o wu ti gbogbo ti gbogbo oluwa loni o ya gbogbo ipile se o ya wu jade ni tete Jesu oruko Jesu gbogbo ya gbogbo ipile se bawo Jesu oluwa wa amen ele ta ma gba yi a so fun oluwa gbogbo enikeni eyan keyan to korajo papo lati fi ogun aroko da aye yin pe ki olorun tu won lati ri ni gbangba lono ya adura loruko je oruko je sọ fún ọlọ́run olúwa gbogbo ogun aroko àti ẹ̀gún aroko gbogbo ogun aroko àti ẹ̀gún aroko tó o ti fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ yìí tó o ti fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ yìí kò gbọdọ̀ gbérí mọ́ kò gbọdọ̀ gbérí mọ́ bá a bá rí ẹnikẹ́ni bá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ mú kó gbérí tó fẹ́ mú kó gbérí olúwa fẹ̀jẹ̀ rẹ ṣe sùtù olúwa fi ẹ̀jẹ̀ rẹ ṣe sùtù ó yà àdúrà lórúkọ ní orúkọ Jésù olúwa ogun tó ti ṣe kò gbọdọ̀ gbérí mọ́ ogun tó ti ṣe kò gbọdọ̀ gbérí mọ́ bá a bá rí ẹnikẹ́ni bá a bá rí ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn tàbí èèyàn kéèyàn tó lọ́wọ́ mu ogun ìgbérí tó lọ́wọ́ mu ogun ìgbérí olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù àdúrà lórúkọ Jésù olúwa wa amen brade olu sir congratulations ẹ ṣe sir congratulations ẹ ṣe sir ẹ lọ ma dúpẹ lọwọ ọlọrun ọlọrun ti ṣẹgun fún yín ẹ ṣe sir ogun aye yín ò ní gbérí mọ amen it is well with you amen it is well with you ẹ ṣe sir ẹ ṣe sir ẹ ṣe sir ẹ ṣe daddy is that all right ẹ pè mí all right sir ah all right sir yes sir. My brother, God bless you. Ayo Bami. Adeolu. Ayo Bami. O ga o. Ki lo wa se bi? Mo ma wa ri pastor bi fun counseling ni. Mo ti e tin wa e ti pe o, mo tin wa e now.
so mo contract kan ton fe award ni bi se yin fun new site te fe se yen. That's about 2.5 billion naira or thereabout. Eh mo put in fun now so that mo tin wo so that tin ma ri e wa ba mi fenu si a le bossing. That's why I'm looking for you. So bon ko to sele si mi ki lo sele won ti le mi kuro lenu se yen ti pe en fa to ti pe de Jesus mi o gbo nkan kan. In fact, by now mo ro pe wa ti di regional manager somewhere in the company. Yes, o fe ri be na, but ojo to ye kin gba letter igbega gan ni mo gba sack letter. Oh, the devil is a liar. Ya je mi de o, ya je mi de. In fact, mo si se alaru danwo. But adupe lowo Olorun. Adupe. Thank you very much. Oga, so what are you up to now? Kilo n se bayi? Mi ti ma se nkankan. But mo plan pe kemi na ma gba sese bi ti e bayi. Okay, okay. That's and, good. And ti ma de rowo die kin ti e lo da ile ise kekere kan sile si luwa. Iyen na da, iyen na da. Office wo lo wa nlo bayi? Ah, office ke. Ah. Mi ti lo office o. Mo wo a le jo ma lo office odo mi now so that I dey to ma share ideas and all that to ba mind me. It is well, my brother, all is well. Thank you very much. Oga, ah, it is well, it is well. Thank you very much. Dide togun togun, dide tija tija. Dide ninu agbara, dide Olorun wa, ko wa seranwo fokan wa. Dide dide togun togun, Oluwa dide tija tija. Dide ninu agbara, dide Olorun mi, ko wa seranwo fokan mi. I'm sorry yen di adura. A so pe Oluwa dide ninu agbara re seranwo fokan mi adura. Ni orukọ Jesu. Ni orukọ Jesu. Oluwa dide togun togun. Oluwa o, Oluwa dide tija tija. Dide ninu agbara re. Oluwa wa seranwo fokan. Ninu aye wa ye wa yi. Oluwa dide ninu agbara re. Oluwa ja fun. Oluwa dide. Oluwa ja fun. Oluwa dide ko wa ja fun. Emi ki yo ku iku kiku kan bi ko se yiye. Beni. Ki emi ko le ma royin ogo Oluwa. Beni. Ipinle ogun to nja mi e ma mi. Olori ogun to nja mi e ma wo. Ipinle ogun to nja mi e ma mi. Olori ogun to nja mi e ma wo. O ye je so di adura. Oruko Jesu. Ah baba o nja. Ibare ki lo wa laarin okoko ati imole gan. Eh? Eh? Emi ati yin ajo lajosepo kankan. Wo, nkan to pa wa popo. Ikini ni yi. Ajaguna ile reda. Mo lo ni se ile eleyi. Ile mi ri. Ile baba ti ile ti mo jogun loro baba mi. Ah! Oji ni si onile baba re ni. Ba de olu. Eh? Ah! Eyin omo yan mo buru leda o. Eh? Si ona to ni pe ki baba re ati baba mi kun fi le do re opuro ni o mo ti kilo fun tele tele o mo ti so fun yi pe baba mi ya baba re nile yi se leyin o le logun odun ti baba mi ati baba re ti ku iye re se so bayi wi pe won fi le do re ni wo iwo na mo ah je won kilo fun o eh lati oni yi lo ah mo to je ngbo pe ki ese re lori ile yi mo iro lo pa mo ti kilo fun o to eh mo dori ile yi mo o a wi fun ni ko to de ni agbaja ka ni iro lo pa ajaguna baale ti kilo fun o o ni ko ja won lori oro yi o fa kekori wo o fe won o pelewon bi obo o
mi ira ni ga ategun isewon agba isewon ni ranti wa sori to ba fowo bi owo gbe ni to ba fowo bi owo gbe o je ni akoko nu ran yin so pe lewon bi obo emi iyun omo ti o ran mi lewon abi be ko kini badolu badolu ni badolu ni to ba sun emi lori bo yin se pa ti kan ke ta emi lori bo logun de gbeji ba o ri kan se so o ja kuno o ri kan se so o mi ja kuno a lo ri o da ipare na una o da kare o shika ma se wa beru re ni bo ma beru re o le oni iwo shika ma se o shika ma se wa beru Ajaguna okunrin lo nke si koko lara tale ka si nkan oluwo mewa nbe o abuku nla kankan mi loni abuku ewe won ni ti ya nla ba gbe ni sanle kekeke ga to ma gori eni mi o se sonu baba di olufabuku kan mi loko loni o ti jawe senu fodi mi mo se fe kori ja odi to ba wa ri be emi lo fe nse gan n to gbe mi wa gan nu o omo re adeolu to ni yo gbe mi lo ile ejo un o gan ni mo fe ko ba n fi ya je omo re adeolu a ti wa se bayi o emi ni ka se o owo re lo ku si ajaguna wo iti ogede lero to ba wa yi ko to un a lo da si rara wo awon agbagba meta to mo di eta awon lafore le lowo awon ni o da se ri ato ba ye fun amo se won le fi ya je dada wo ajaguna mo yora re lenu wo eni ti ora yo so ninu to wa leyin oluwo to ba sise na to si ba nse dada o orofofo nje orofofo si oni o je da wo ibi ta ara de ya je de be oluwa la lo ko ma gba tegun o guro mi oluwa sa jo na a ku e meta oju ba yoju o da ah ta lo gun yo fun o to ni tobe osoro ade olu se itura die to ni nile aye o lo dun onunu ma se ile aye lo ngbe se odi orun lala gbogbo ile ile ise alabode to pinrin lati se si ilu yin gbogbo e lo ti dopin loni iwo ni iku kan ah aduro aduro okan mi yo gege bi eye tin yo ninu ikeku awon peye peye ikeku da okan mi si yo oluwa ni imole ati igbala mi eru ta ni o ba mi oluwa ni agbara emi mi aya ta ni o fo mi nigba ti awon eniyan buburu ani awon ota mi ati awon abinuku mi sumo mi lati jeran ara mi won ko fe won si subu o se bi won ran wa ni se ni won ran wa ni ha asa ati ko wipe e kunra yin jo papo a o tu yin ka e dira yin lamure a o fo yin tutu mo pe ara ina sokale lati oke wa loruko Jesu lánìmọ̀ lásà ìrìnà ńlá lọ́lọ́run fi hàn mí lórí ìdílé bradé olóyè o ọlọ́run ẹ ṣe thank you Jesus
ni oruko Jesu ni agba adura. Ami. Bia, okan mi so fun mi wi pe a ti ri isegun gba. Ami, Oluwa o seun. Tani. Pastor. Ah, o ye egbe. Hello sir. Eh ti son ni. Ben sir, mi ati iyawo mi sese gbadura ton ni sir. Ah, o dabe. Olorun fi iran la kan han mi nipa idile yin nisin. Pe ohun ti segun fun yin patapata. Tori na ke ma dupe. E se sir. Oluwa o se fogun te ti se ninu aye wa. A dupe nitori pe ko de gberi mo. Ah, Oluwa o se. Awon oke igba ni eyin ni mo fi ope mi fun Olorun to da won oke igba ni eyin ni a fi ope awa fun Oshigamashe wa beru re report wa beru re o le oni iwo Oshigamashe wa beru re anybody ah oh say that kim yo say that baba jagun ni ajugun ni loru majuma lo logun to afipo lo na to Baba jagunoku. Eh. Baba jagunoku. Digu. Ha. Eh, anybody want lo? Ile Oluwa wo ni? Mo ni re sala yi fo ran re pe ore ti ku o. Se iwo gbo ni? Pe. Baba Oluwa ti ku. Je. Bolu. Gede. Ah, ku wo le yi. Baba jagunoku moju. Atoluwo. Ah! Shigamashe. Ìròyìn ayọ̀ ni mo ti ẹ̀ ní kí n mú wá fún yín. Ìròyìn ayọ̀. Ọ̀rẹ́ mi, jẹ́ ń gbọ́. Ìròyìn ayọ̀ náà kò ní gbogbo wa ń retí lójoojúmọ́. So mo ṣe ti mo tin le loke okun lati bi igba die bayin. Ben. Ise e ti bossi. Ah. Praise God. Ah. Congratulations. E ku orire sir. Ire akari. Congratulations. Ire yen akari o. Ire yen te ti kari. Because so won ti contract ti mo le ni company to tin ṣe tele. Mo ranti. Contract to worth 2.5 billion naira yen. Yeah. Exactly. 2.5 billion naira contract. Iyen na ti bossi. Ah, Olorun ma seun o. Ah, ifa e ku orire sir. E ku orire, Oluwa seun o. Ore mi, a gbudo celebrate eleyi o. Emi ati iyawo mi te ti wa decide lati relocate lo si oke okun. At least for now. Because ise ta gba yen, it's a very big job. Ireti mo wa ni o ti eti kari lekan yen. Sheri contract 2.5 billion naira ti mo so pa gba yen. Iwo lo ma handle re. Ah! Ore mi, emi. 2.5 billion naira. Hey. Abi mo ya la. Oluwa ma se o. Se ti e wa ri yen nikankan. Company wa to wa ni Nigeria bi. Tumo ba wa run e lo at least for the meantime and gbogbo profit to ba se nwole lati be a jo ma pin ni 50-50. Wo ma se wo. My God. Ewa wo ohun t'Oluwa ṣe fun wa. Ewa wo ohun t'Oluwa ṣe fun wa. Pasaye mi.
mo dupe lowo Olorun ti o je kin le ri ojo oni Olorun ti o je ki gba ko to le ko gbe wa mi ah mo dupe lowo gbogbo ore ara gbogbo afẹ ni fẹ ri ese o e dadi ese o ah ore aburo mi kolapo e se mo dupe nkan to da bi ele la ma ri bara wa se e se gan ni bayi a o pe pastor lati gbadura si le je ta nsi le ni lẹyìn ọpọlọpọ wàhálà àti ìdààmú àti àjàṣẹ́gun nínú ogun ayé ọlọ́run pèsè ilé iṣẹ́ yìí fún arákùnrin adéolú ògo ni fún ọlọ́run lókè ọ̀run ǹjẹ́ mo gbàdúrà lórúkọ bàbá tí ọmọ àti ẹ̀mí mímọ́ pé bí ọlọ́run ti jogún ilé iṣẹ́ yìí fún yín kí ọlọ́run bá yín ṣiṣẹ́ ẹ ò ní pa owó àdánù ẹ ò sì ní ṣe òwò àdánù mo ṣí ilé iṣẹ́ yìí lórúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́ Bye-bye.